guard, make sure you guard your mouth. And pray. It won't be more than that. We want to pray two prayers. Adura koko. The first prayer. Mojo kosi benye. I was seated there. Musigbo unkan. And I heard a voice. Mo wa ni ki omo benye yi sare ba mi ko. And I told my woman to write it down. Pe awon akobi kan wa ni bi. There are some akobi omo. There are some firstborn here. To ba ja akobi omo juwo soke bayi si Olorun. If I firstborn, raise your right hand and wave it to God. Ṣugbọn won ti gba kokoro akobi lowo elomi. They have taken the key of. Ohun to kan ti mo se ni pe ko mo pe aburo re ni anti tabi border. Only one thing left for you is that you have not been calling your younger ones brother or sister. Awon ni Olorun koko ran mi si. They are the one that God sent me to minister to. To ba je akobi omo dide. If you are the first child here, rise up. Dide dada. Stand up. To ba je obirin. If you are a woman. To je abiyamo ma gba o. And you are a mother. Ti se iwo lo gba ogo akobi re. And I know the one that take away the glory of your first child. To fun eto feranju iwo na dide. And give it to the one you love most among your children, you to stand up. E wa pariwo. You will not shout. E je ki n bere lowo yin na. Let me ask you. Tori okunrin kan. Because a particular man. Ki se eto gboju ode o. He's not to gboju ode. O wa sori oke wa. Came to our mountain. O wa joko. He sat. O wa n soro. He was talking. O ni abẹ ti e ma gba awon eyan. Imagine people. Won ni yawo mi lo gba ogo mi. My wife collected my glory. O ni e ma wo. Can imagine. Ngba ti mo n bo lori oke. When I was coming to the mountain. O ra milo fun mi. He bought milo for me. O ra milk fun mi. He bought milk for me. O kowo si mi lapo. He put money in my pocket. Won wa lo gba ogo mi. They now said he collected my glory. O ni e gbo. He's listening. E meji na promote e ninu odun yi. He was promote. Ori to n ba te mo po gbo won wulo fo gan tipatipa. Even if he knew that his glory was for his life. He would have even deliberately given. O lori oke to n wa e. Even this month. Tani ko mo wa gbadura bi ogo se pada. And pray how his glory. O kan wa na ni. Said he just came. Egbo eni tan na gba ogo re to fe wa gbadura lori oke. Te wa ba wa milo to da ati milk. To ba ti poti to ki kini o se. He will just sleep off. Ti ba ti se pe iwo na fe kan ma lo lo. Only if you also want them to be using your glory. O poruko Jesu lekan. You call the name of Jesus once. O na wo si orun bayi. You will stretch your hand to heaven. O pariwo emi ni akobi. You will shout, I am the firstborn. Kokoro akobi ti silekun ogo. The key of the firstborn that opened the door of Olorun baba abiye. God of baba abiye. O ya file mi lowo bayi. Give it to me. O ya so di adura. To pray in the name of Jesus. Jesus. Emi mi ma o. Oluwa mo bere. Fun akobi omo mi kokoro akobi to ma nsile ko ogo oluwa file akobi mi lowo kokoro akobi mo bere fun akobi omo mi mo bere fun akobi omo mi oluwa file mi lowo. Thank you Lord Jesus oluwa wa. Amen. Olorun so fun mi pe enikan wa nbi. The Lord told me so, there is somebody here. O ki n se akobi. You are not the first born. Sugbon iwo ni akobi lokunrin. But you are the first child as a male. First male child. Iwo ni akobi lokunrin. You are the first male child in your house. Kuda ti won ba n se nkan gan. Even if they are doing something. Aunty re to je obirin. Your sister, your elder one who is a sister. O tun mo n rowo yo ju o lo. He's always prosperous than you. Olorun ni kin so fun o. The Lord has me to tell you. O pariwo ni o so fun Oluwa. You will shout and tell the Lord. Kokoro iserere mi to wa lowo aunty mi. The key of my goodness in the hand of my sister. Oluwa gba fun mi ni asale. God release it to me this night. Mo fe lo mo fe sile ko. I want to use it and open the door of glory. O so di adura. In the name of Jesus. Emi mi mo. Gbogbo ani ti kokoro iserere mi wa lowo re. Gbogbo ani to gba kokoro ti won fi wonu ogo. Oluwa gba lowo re fun mi ni asale ko file mi lowo Oluwa file mi lowo Oluwa gba ko file mi lowo ni asale Oluwa gba ko file mi lowo ni asale kokoro iserere kokoro ogo mi tata fun elomiran Oluwa gba fun mi Jesu Oluwa wa. Amen. Mo lala si enikan moju ni aro. I dreamt about somebody this night. Mo wa n so fun oko mi. I was not telling my husband. Nisin ni emi mi ma wa n tumo re fun mi. No, the Holy Spirit was not. Mo so fun oko mi mo ni mo ri enikan. I said I saw someone.
lẹyin soje ana mo ni bo se dele. After crusade, as he got home, ninu iran, in that dream, iya re wa gun iyan atobe egusi, his mother pound yam and with egusi soup, ati eran to dara, with good meat, an wa gbe sile ni waju re, and it was placed before him, won ni o ma je, that he should be hitting it, olohun o je. He said, "Iyan pariwo wa lo je." His mother said, "I said, oh, no, so pe ani mi o ni je." I don't want to hit it. Un pa ti ya se ti ti o je ba so pe da so je ran. When his mother struggled, oh, no, she said, "Will you eat the meat?" He said, "I don't want to eat." Mo ba taji. Then I woke up. Mo wa so foko mi. I now told my husband. Mo ri lagbaja bye. I saw lagbaja concerning. Won se bi ko jiyan. He didn't hit the pounded yam. Ah, mo ni ko je. Won lo gun se. He said, "Ba se won gbadura yin Olorun wa so fun mi." As we were praying, the Lord now told me. Pe won ti gba kokoro kan lowo eniyan ri sa. That a key has been taken from that man sometimes ago. O nje oju orun ni won si ti fi na fi gba won gbo nje fun loju orun na ni. And he was given food to eat while he was asleep. Sugba adura na yen. But that prayer yesterday. O ba gbogbo ise okunkun yen je. Destroyed the work of the darkness in his life. Àwọn náà tó wá agbára dì. And they also now re-prepared. Ó tún jiyàn àtọbẹ̀ ẹ̀gúsí. You will eat pounded yam with egusi soup again. A ó tún tilẹ̀kùn mọ́ lẹ́ẹ̀kan sí. We will shut the door against you. Ṣùgbọ́n kò jẹ́. But he didn't hit it. Diwọ́ mọ orí rẹ̀. Place your hands on your head. Diwọ́ mọ orí rẹ̀. Put your hands on your head. Ó pariwo. He will shout. O porukọ Jesu lẹẹkan. Call the name of Jesus once. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Gbogbo ẹni tó bá fẹ́ tu ẹrù ogun dì fún mi. Everyone that wants to repackage the Lord of glory. Olúwa, já okùn ẹ̀mí rẹ̀. Lord, kill them. Kí ni mo ní o sọ? O gba gidi ni o. We pray very well. Olúwa, já okùn ẹ̀mí rẹ̀. Slaughter them. Gbogbo ẹni tó gbèrò. Whomsoever that has been in his mind. Láti tu ẹrù ogun dì sínú ayé mi. After this prayer, God of Baba Abiye, Olorun awon omo ogun, oye ja okun emi re, oye gbadura, emi mimo o, gbogbo enikeni edakeda to ba fe tun oru eru ogun di fun mi, Olorun Baba Abiye, Olorun awon omo ogun, oye ja okun emi re, ja okun emi re, ja okun emi re, Oluwa ja okun emi re, gbogbo enikeni eyan pe eyan edakeda to ba to pinu lati di eru ogun sinu aye mi Oluwa ja okun emi re ni oruko Jesu Christi Oluwa wa amen.